Àṣàkẹ́ mi. Ẹ kúrò jàre bàbá. Irú ẹ̀ yìí. Ẹ mọ̀ pé ti darúgbó tí ẹ lè ṣe mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ máa kú síbẹ̀ ni. Ẹ bá ṣe ẹ̀kan ẹ máa sùn lọ ni. Ayé ni wọ́n jẹ wọn ò tún jẹ ìyà mọ́ o. Mr. Jacob ayé ni wọ́n jẹ wọn ò ní jìyà kankan. Láyé pé báwo lè ṣe sanwó ilé ẹ̀rọ ìkú iṣẹ́ ni. Sọ́mọ sẹ́lẹ̀ aléra ayé mi ò ní dúró náà. Mi ò ní parọ́ fún ẹ. I can do anything because of you. Mo lè gbòpó ná. I can fight lion just for your love. Bàbá ẹ kú wájú. Ẹ kú jayé ọlọ́ba ẹjọ́ ṣáà náà ní darapọ̀ mọ́ yín báyìí. Wo ṣe ìjábì kí n kó kọ rẹ. Bẹ́ẹ̀ ni Ṣẹ̀gẹ́ lórúkọ mi. Kọ́kọ́ bàbá yìí bàbá yìí. Problems always. Bàbá yìí wọ́n bẹ́ẹ̀ bọ́ sọ. Anyway tó bá láṣẹ ìfẹ́ mi fọkàn balẹ̀. Ọ̀kàrẹ̀ báwo ni. Dáadáa ni sà. Ọjọ́ mẹ́ta. Kí lórúkọ ẹ náà. Àṣàkẹ́ ni orúkọ mi sà. Àṣàkẹ́ lórúkọ ẹ. Àṣàkẹ́ ni ìyàwó mi ni bàbá. Lórúkọ Jésù ò ní gé létí. Àwọn tí wọ́n gé tí Àṣàkẹ́ wọn ò ní gé tí tiẹ̀. Ẹ ṣe bàbá ẹ ṣe sà. Níbo ló ti mú níbo ló ti rí. Olólùfẹ́ mi ni kò síbi tá a ti lè pàdé bẹ́ẹ̀ ni. Bó ṣe wà yẹn bàbá mo nífẹ̀ẹ́ dàkú. Wọ́n mú bẹ̀rẹ̀ dàkú tó ti yọ wọ́n dàkú tó ti yọ. Àṣàkẹ́ wo bí mo ṣe rí inú mi dùn. Mo dẹ̀ lọ́wọ́ láti bẹ́ẹ̀ sọ fún bébì tó ti yẹ wo bó ṣe wò mí lọ. Èmi ní ṣí fún amúlòkó ọ̀fọ̀ amúlòkó. Àwa gẹ́gẹ́ lá nílé amúlòkó tẹ́bí bí àní tẹ́bí tó bẹ̀rẹ̀ ní amúlòkó tó ti yẹ. Àwa là ń tẹ́lẹ̀ gbé amúlòkó yẹ. Ẹ nà bó ṣe wà yìí o mo fẹ́ kọ́ kọ́lé síbẹ̀ yẹn. Ẹ ṣe. Mo máa fẹ́ ní 2 plots nínú ilé wa tó máa fi kọ́lé. Ìyàwó mi ni bàbá. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ get out. Torí mo ìsìn amọ́tò kan ní ìsìn báyìí àmọ́ mi láìkí káà yẹn mo fẹ́ ní kí wọ́n dá padà tẹ́lẹ̀ sílẹ̀ mi àmọ́ ní ìsìn mọ́tò obìnrin mọ́tò yẹn mo fẹ́ ìwọ mo máa gbé mọ́tò yẹn fún. Ẹ ṣe bàbá ẹ ṣe. Àṣàkẹ́. Ẹ ṣe. Èmi á máa ra mọ́tò mi báyẹn. Nítorí Lambo ló fìtì èmi tó fẹ́ máa gùn tó ti rà ìyẹn rí o. Bàbá ìyàwó mi ni. Ìyàwó ẹgbẹ́ ní dákẹ́jọ́. Àṣàkẹ́. Sórí mi fẹ́ fún olóṣì èèyàn o. Mọ́tẹ̀lẹ́ àwọn ẹgbẹ́ àbúrò àwọn eléyìí. Báwo ló sì máa tẹ́sí gbàbúrò ẹ̀ tó ti yẹ bó ṣe wà yìí ó fẹ́ kó wà pẹ̀lú mi gangan tó ti yẹ kéde àti ẹ tó ti yẹ kájọ máa fẹ́ra fáínálì tó ní ẹgbẹ́ àbúrò ẹ̀ kó gbèsè ẹgbẹ́ kan tó ti yẹ. Ṣé bó ṣe wà yìí mọ́ ẹ̀pọ̀ ẹ̀ ní o. Ìgbà tó fẹ́ sanwó ilé yìí. Owó ilé tó fẹ́ san ọkọ̀ fún oṣù mẹ́fà. Ìgbà tó tún yá ó tún sanwó oṣù mẹ́ta. Owó oṣù yòókù ní kó máa kó lọ ni. Bàbá. Bàbá ṣe wá lówó tẹ̀lé fún ìtura wa. Àṣàkẹ́. Aya mi Àṣàkẹ́ lọ́wọ́ yìí torí rẹ mo ṣe ìfẹ́ mi rẹ mo ṣe lákòókò ìgbógbó sẹ́mi jẹ́ tiẹ̀ náà. Ẹ nà owó yẹn gan ló kéré jù. Owó yẹn ló kéré jù. Tó bá wá ṣọ́ọ̀pù yìí bàbá ẹ fẹ́ di 200k sákàtì ló ti lè kí kọ́ mọ̀ ká kọ́. 200 kilo pé. 200,000 bàbá. 200,000. Yes bàbá ẹ ṣe sákàtì mi náà láti ẹ̀kọ́ kọ́ fi yẹn bá ẹ ṣe sákàtì mi sí kákọ́ fi yẹn bẹ̀rẹ̀. Àṣàkẹ́ owó yẹn kéré tó ti yẹ 200 tó tún béèrè yẹn mo máa fẹ́ 400,000. Tó ti yẹ sórí nìṣẹ́ báyìí èmi àti àjọ máa wọlé káṣá ti rí wa yẹn gan láti òní tó ti yẹ kí bẹ́ẹ̀ yẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà yìí ara ti kàn mí tó ti yẹ báyìí o ó dẹ̀ fẹ́ kọ́ ọmọ bó ṣe wà sí tó ti yẹ sọ wá lówó tó béèrè yẹn máa fẹ́ 500,000 ó máa fún mi ní bíi ọ̀sẹ̀ mẹ́ta yìí sí yìí ilẹ̀ atafẹ́tà mọ́ lóko àwọn kọ́pìlẹ̀ fẹ́ rà wọ́n ti máa kó olè yẹn wá tó ti yẹ wọ́n máa fọkàn náà bẹ̀rẹ̀ sílẹ̀ wọ́n máa ṣe 500,000 sí tó ti yẹ Àṣàkẹ́ báwo rí tó ajá pàkànjẹ sílẹ̀ ní àti máa wọlé a máa lọ ṣe eré yẹn ọmọ rẹ̀ wọ́n lè máa bẹ́ẹ̀ ṣe dáadáa Àṣàkẹ́ tá a bá parí eré tán tó ti yẹ báyìí nọ́mbà yẹn mo máa bẹ́ẹ̀ sẹ́ǹdì owó yẹn sí tí wọ́n bá ti gbà tó ti yẹ o ò ní pẹ́ẹ́mù Àṣàkẹ́. Àṣàkẹ́ mi. Ẹ kúrò jàre bàbá. Irú ẹ̀ yìí. Ẹ mọ̀ pé ti darúgbó tí ẹ lè ṣe mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ máa kú síbẹ̀ ni. Ẹ bá ṣe ẹ̀kan ẹ máa sùn lọ ni. Àṣàkẹ́. Wo dúró mo bọ̀. Mọ̀tàn sínú ìṣẹ́. Mo rò pé ẹ ṣe ẹ bá lọ gbé ẹ wá ọmọ ìgboro lè
àbí. Bàbá tó kú mọ̀ pàtó àmọ̀nà ọ̀run mọ̀ lọ. abẹ́ rí wọn ni wọ́n ṣe èrè. ẹ rí mi bí mo ṣe fẹ́ ìtọ́ ẹ̀yìn pè mí ta lẹ́yìn kí gbogbo wèrè tẹ kó sára àbí kò fẹ́. Agbójú yín dàbí wèrè ni. ẹgbẹ́ yẹn lẹ́gbẹ́ wọ́n tọ̀nà. Mo ṣe mọ̀ káyé yìí ti bàjẹ́ ní wàá ṣeré ó yẹ pé bó ṣe máa ń ṣe nìyẹn àgbàyà ni wọ́n. I love you my dear. àdúrà ọmọ yìí yéé ayé mi ya àbẹ́ mi tọ́ ọmọ ẹbí ṣe dàbí mi yéé àbí mi ti láǹkúta yéé kọ́sọ́ kọ́ lọ gbọ́ ni ọmọ yìí lọ́pọ̀ lọ ṣe fúnjẹ́ fún yìí yéé. Gbọ́ ó pọ̀ lẹ́nu o tó díẹ̀ ó pọ̀ nílẹ̀ yìí ọmọ yìí ò lè gbé pẹ̀lú rẹ mọ́. Aláràgbà yìí dá ń ṣàlàjẹ o Aládé TV tún ti dé o ẹ̀yà wá wò wọ́n ìròyìn ẹ̀ wá o.